abá ẹjọ́ abá ẹyọ abá ẹjọ́ abá ẹyọ. Naimat ogún ọdún abá ẹjọ́. Àpáta dé àpáta pààrọ̀ ewì dé Naimat olóríire ẹ̀dá òun ló ń sọjọ́ ìbí ẹ̀. Akadiri ó kú ọdún o. Olúwa ọba tó dá ọ òun ló dá ọ sí ó wà láyé ara rẹ àwa bá ò dúpẹ́. Ọlọ́run ọba mi dá ọ ó tún fún ọ láwọn olóríire ọmọ. Ó fi àwọn alálùbáríkà ọmọ ó fi wọ́n ṣèkẹ́ rẹ. Ọlọ́jọ́ bíi gbọmọgbọmọ yóò ní gbọmọ pa lọ́wọ́ rẹ tàbí kó gbé tọ́ àmì mi. Látòrí Dámiláre tó fi dórí ọmọ Làbákẹ́. Joyce ńkọ́ o. Hilary àbúrò gbogbo wọn ní ìgbè ṣe. Gbogbo àwọn ọmọ rẹ̀ kọ́ ṣé wọ́n bẹ lálàáfíà ara ṣé wọ́n láta. Ṣé bí Republic of Benin nílé bàbá tó bí ọlọ́mọ Port Novo ni wọ́n bí ọ sí Àjàṣẹ́ ni wọ́n ti wọ̀ ọ́ dàgbà. Ọmọ ẹ̀gbànú mímọ́ lọ́dún tẹnu mi. Ọmọ yóò bọ kàrẹ́ ìyẹn funfun lẹ́lẹ́lẹ́ ọkà abara pàìpàì. Ẹ̀gbànú mi ó àpáta mo ti fẹ́ kù gbélé wọn gbọdọ̀ pé kẹ́yìn lórúkọ ṣé bí kẹ́yìn bàbá ẹ̀kú jẹ́. Ọmọ ẹgbàánu mi ọmọ onígbò mọ́tì ọmọ onígbò mọ́wọ́ mọ́wọ́ lẹ mọ́rọ́ra òní lọ́dún rẹ ogún ọdún o. Bá mi tọ̀tọ̀ sẹ̀mí wù ó ló ní kí n wá máa kí ọ lónìí ọjọ́ ìbí rẹ kó o kú ọdún o. Ó ní bó ti sọdún èyí orí ẹ̀jẹ̀ kó o tún bá wọn ṣèmí sí i. Wàá ṣàmọ́dún láyé wàá ṣe púpọ̀ lókè ẹ̀pẹ̀. O ní ṣubú dànù o ní fẹsẹ̀ lẹ̀ kó o fẹnu kọ atẹnu àtẹsẹ̀ o níbi kankan kan nínú wọn. Gbogbo tó ń dùn ọ́ lọ́kàn lólódùmarè ọba àti àṣẹ fún ọ. Ọ̀rọ̀ ló sọ̀rọ̀ ló sọ wípé gbogbo ibi tó bá fẹsẹ̀ rẹ tẹ̀ lọ́wọ́ ọlọ́wọ́ ọba yóò gbà fún ọ ní ìní tó rántí o. Ọlọ́jọ́ bíi láti Kotonu tó fi Abidjan láti Abidjan tó fi wọ̀lú Ghana láti Ghana tó fi wọ London láti London dé Dublin láti Dublin padà sí Birmingham láti Birmingham tó fi dé Kòmẹ̀ àti gbogbo ibi tó bá dé lọ lọ́wọ́ ọba yóò jogún fún ọ ní ìní. Wàá máa lọre wàá máa bọ̀re àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu. Gbogbo ẹni tó bá ní kó o mọ̀ jẹun ọmọ gbogbo ẹni tó bá ní kó o mọ̀ ṣoríire ẹ̀yà kàlà ní òmò sì bú wọn. Happy birthday to you ma and we all wish you long life and prosperity. Ìgbà ọdún 1 minute. Bóyá bá ṣe tó ìyá gbéra ó dínú kókó kí ìyá fẹ̀rẹ̀ bọ̀jọ̀ wọ́n gbéra ó dín ní ìsà àwọn tí wọ́n kọ́ létí. Ẹ jẹ́ kó máa yé wọn Apata Ewi lórúkọ mi ọmọ níyàwó bèbí. Tó bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì dọ̀dọ̀ tèmi Àpáta mo gbéra ó ti ibi tá a forí mi sọlẹ̀ sí níbi ojú wọn ti mọ́ lédè ilẹ̀ sílẹ̀.